ojo be eri yen la wa fe fi lese le na ama o se ni laanu pe loni ibanuje kan ti wa lara wa muslimi alqur'ani ya ni gbagbo si mo to ba n quote alqur'ani fun wa iwa ta ma wu pelu alqur'an ko jo teni olohun koda ko jo teni to gba na muhammad gbo kolohun ko wa siju anu wo wa ko je ki oro yen ko le ba aye wa a ri pe lana a je ko ye wa ipe ko si yato laarin omo kekere atagbalagba to sese na ninu alqur'an tori kelima olohun to so ni pe azaniyatu wazani a ri pe amun li kulli man zana zakaran aw huntha a ri pe o pa gbogbo eni to ba ti wuru wa yen papo iba ajokunrin ni iba ajobirin ni iba ajomade iba ajagbalagba iba ajabileko iba majabileko ki wa lo fa ki wa lo gbeju ni loko wa ta fi wa ri yen na to njo yi pe sharia na muhammad ni pelu gulodo olohun a salaye lale a ti salaye opolopo lana ibi ta salaye de lana na ni wi pe a so ijiya ti nbe fokunrin meji ti won se agbere pelu ara won a de so ijiya ti nbe fe ni to le ororo sinemaya so bakan na la de to so nipa wi pe oko to fi esun sina kan yawo e in ti won o se ti obirin yen ti o fi mori bo ko ni bi ye olohun pe kan mona a salaye de be baba de wa ya alqur'ani yen a ri pe o wa straight forward ko mu iwe kan de je pe ni ma fihi iwaj ohun ki ma wo ki si ma gun olohun ko se dada fun wa bakan na tun wa salaye kini jiya ti nbe fun aliwat ninu alqur'an kisi ni jiya ti nbe fun asihak lewatu yen ohun la npe ni sodomism abi sodomais bakana asihaku yen yin la npe ni lesbian eyi to tun wa keta na ni sina ati modajo e wa ama ni bi ta ti wa bere bayi na ni pe kini jiya ti nbe fun obinrin to ja si pe eru obinrin ni ka le ma wo bi dajo yen se nwa nigba to lowo ba so yi pe kana okunrin atobirin ti won je omo labi ti won se sina ki won lu won legba ogorun o wa mu idajo ta won ti won wa loku eru njo na ti je pe inu iya la won ma wa ngbogbo si aye won ta ba fi won loko tiru yen ba wa sele si won iru jiya to wa fun won alquran so fun wa ta ba lo ka suratul nisa aya 25 all me o fe lo siwaju nitori pe nta fe so o po die so olon ni faida o sina nigbati awon ti won ba wa loko eru to ba ti deni to loko fayini ataina bi fa inshatin to ba tun wa tara ni loko yen to wa lo wa baje to se sina pelu e fa alaihin nisfu ma ala al muhsanati min al azabi idaji ya ti nbe fun eni to se sina to jo ma lu abi la fi je teyan ba de wa ri pe iku oni daji ya ta fi so pe idaji iku re koni iyen fi yan yi pe won o na ni blala adota ti won pe ni 50 iyen je jiya eni to ba je ru ti won si loko to loko wa amanisa un nabiyyi ama won ti won wa je yawo ta nabi Olorun ba tun so jiya ti won na ninu alquran pe tawon na ba danru ewo ta ba lo ka suratul ahsabi chapter 33 verse 30 Olorun so fun wa pe ya nisa annabiyyi oni mo pe yin yawo annabi mayati min kunna bi fa'ishatin mubayinatin enike ninu yin to ba wu abaje to foju han iyen ni pe fa'ishatin to ba sesina lara yin e ri pe suratu nuru yi in to bi na ni pe awon eyan paro sinama a isha radiyallahu ta'ala anha olon wa ni ya nisa annabi eyin te nje o annabi mayati min kunna bi fa'ishatin mubayinatin eni ke ninu yi to ba lo to na ba lo muru wa baje yen to ba wu ni wa to wo baba yudhaafu laha al'adhaba dhifain a se ijiya ti eni lopo a ijiya ti eni pe yo je ogorun meji bulala
Peti ya wa nabi awon ya wa nabi to ba ya podo yin iru e wo bi Qur’an se nto iwe ti o daru rara oni yudo afula hala za bad'i faini eni to ba danru e wonu awon ya wa nabi a lo a je ni lopo ya ta fi je ni to danru e wo ti e se ya wa nabi iyen fi yan pe yo je 100 meji egba olorun tun je ko ma ye won pe wa kana zalika ala allah yasira ilayna sirun falon lati se be ta ba tun wa wo Qur’anu daada ta fi mo pe ijuni loko ki se sharia olorun ati ta nabi wa muhammad ta ba wo suratu talaq aya chapter 65 verses 2 obirin teyan fe ko to de wa ninu ida lowo Qur’an ni wala tukhrijuhunna min buyutihinna e gbodo le won jade nu le won wala yakhrujuna wa si gbodo jade ku nbe illa yatina bi fahishatin mubayyinatin aya fi to ba ja si pe ngba ti won se ida to talaki lowo won se sina nbe won ra won mu won o na ni blala a de fi le ko ma lo ko si ida fun mo aya kan tun lele tolorun ni wa tin le ka hududullahi eleyi ti mo mu le ofin olorun ni ala niyan mo ko je ninu suratu talaq bakana ta ba tun wo ya alladhina amanu olorun ni mo pe yin te gba mi gbo la yahillu lakum an tarithun nisaha karaha ke se tulasi fun yin ke le fe jogo obirin pelu tulasi wala taduluhunna e si gbodo ma fun le ma won litadhabu bi ba'di ma ataitumuhunna pe ninu nte se fun won ninu sadaki owo te na fun won e fe gba pada lowo won majemu te le fi gba pada ni pe la ati nabi fa ishatin mubayinatin abi ti won ba se sina te mu won le yan le so pe to owo ti mo na lori e mo fe gba pada sharia fara ma be iyen tumo si pe aya yi ibi to duro sinu o ye ko ti ye wa ipe ijiya sina kana ni legba ijiya sahaku nani kati won mele ti won fi loko ijiya ta lawatu au liwatu nani pe ka ma yeye won ka ma kan wa labuku ti won fi ronu ko ada pa won o se be ta won na o fi laya ka wa fi yen le be kawa pada sori al hadithul muqtarahu lirajimi aditi tworo fun ijuni loko amakin to lobe mi onisha lai ma kokon menu ba awon ayatul qur'aniya kilo lohun ba so fun annabi to sagbe kale re fun pe toro esin badele bawo ni ka annabi sese a kokon jo woju yen tan pe ni tawjihullahi fi shara'a wal hududi watibyan lil aqil ladhi unzila akoko godo o pe ti dajo islam ba de ki lohun ba fi ran nabi ko se e kokko ba mi lo sinu ka jo ka ko jo ye alquran wo tori poro tan so yi a ri pe awon afa mi na ti so ai mo ya awon afa ni won so e yi ta wi na awon afa mi na ti wi ri ko tuntun o pon tuntun lawujo wa ni ka ko jo lo suratul nisaa aya 105 olorun ba nso nbe yi pe inna anzalna alayka alkitaba bil haqqi litaquma bainan nasi bima haraka allah awalon la so alquran kale funra nabi bil haqqi pelu dodo lati ma fi sofin litaquma bainan nasi bima haraka allah lati ma fi se dajo laarin awon eniyan pelu tolorun ba so kale fun o wala takun lil khainina khashima ire annabi ma je olugbeja feni to se jamba ko wa ma defend e ta ba wo aya yi kilo fa musulumi kan won pe ni qatada tubun nu'man qatada wa man nu'man yi o ni ewu ogun kan ti won ma fi dabo bora won o wa gbe sinu apo kan iye fun be ninu apo yen musulumi kan wa ji apo yen gbe musulumi tan win ni oruko ti en je tu'matu
túmẹ lòun jẹ túmẹ yẹn òun lòun wá gbé ojí ẹrù kọtáàdà nígbò wá jẹrù kọtáàdà yẹn wọn wá bẹrẹ sí ní wá ẹrù kọtáàdà yẹn wọn wá rí pé ìyẹfun yẹn okùn kalẹ wọn wá tọ orí pa ìyẹfun yẹn wọn wá tọ délé túmọ nígbà wá délé túmọ wọn wá tú gbogbo lé túmọ títí wọn rí àpò ni wọn rí tí wọn wá nígbà wọn tún wá jáde bọta wọn wá tún rí orí pa ìyẹfun ni wọn tún wá tọ délé yehudi kan yehudi yẹn òun ń jẹ zaid ẹyin zaid búlù yẹ rara zaid ló kọ rẹ kò sí ta fẹ fọkọ bàbá ẹ ṣe so àbá máa dárúkọ ẹ so nígbà wọn wá délé yehudi yìí wọn wá túlé rẹ wọn wá rí àpò yẹfun pẹlú ewu tí wọn ń wá wàhálà wá délé pé yehudi wá sọ wípé àáfàá tó mẹyẹ òun náà ló gbẹrù wọdọ mi kí n báwọn tọjú ẹ àwọn ará yehudi wá dìde sọrọ yẹn pé rárá ó wá di fanfa pé tá ń gbé nínú àwọn méjèèjì ó wá ń jọ sí wípé ẹni tí wọn bá ń lé rẹ ló jì wọn wá pín sọnà mẹta àwọn isibu tí wọn jẹ isibu kọtáàdà tó nọọmà àbí àwọn isibu kọtáàdà àwọn dúró àwọn isibu èyí tó ń jẹ ti túmọ àwọn náà dúró tó jẹ mùsùlùmí wọn ń gbèjà kú túmọ yìí pé mùsùlùmí ò lè gbé yehudi ló gbé ọ̀rọ̀ wa dọ́dọ̀ anabi muhammed àwọn mùsùlùmí wa ń dúró lórí wípé ṣé tó bá tiẹ̀ wá já sí pé túmọ̀ ló wá gbé ṣé a wá dojú túmọ̀ ká wá fi yehudi lẹ̀ wọ́n ti rojọ́ mọ́ yehudi anabi náà sì ti wò yí pé yehudi yẹn ló ṣe ìyẹn ló wá bí kọ́lọ̀ wá sọ ayé àyíkalẹ̀ fún anabi ẹ wá gbọ́n tó sọ fún nínú súràtù nísàhì ayé 105 ọlọ́run sọ fún wa pé iná zanna aláìkẹ́lì kìtá bàbá la ápè àwa ọlọ́run lásọ alukur'ani kalẹ̀ fúnra anabi pẹ̀lú òdodo níta kó má bẹ́ẹ̀ náà nẹ́sìn bí máa ara kẹlọ́hù láti máa fi dájọ́ láàrin àwọn ènìyàn pẹ̀lú ntọ́lọ́run àbá tó sọ kalẹ̀ fún wa anabi wàlátà kún lílẹ̀ ka iní na kọ̀símá ìrẹ́ ọlọ́run má jẹ́ lùgbìn lẹ́yìn àwọn oníjàmbá ìyẹn fi hàn wípé anabi ti gbà wípé yehudi ló gbé ọlọ́run wá ń bá anabi wípé wọ́n stagifiri lọ́hà àfi kí wọn náà tọrọ àforíjì lọ́dọ̀ ọlọ́run torí pé ó ti ṣàṣìṣe mi rò pé gbọ́ anabi náà ti gbà wípé yehudi ni ó gbé mùsùlùmí ò lè gbé ọlọ́run wá ní látàkùn lílẹ̀ ka iní iná kàṣímá má jẹ́ ni tí ó gbé lẹ́yìn àwọn oníjàmbá ó wá ń bá nẹ́bi wípé wọ́n stagifiri láhà ìwọ náà tọrọ àforíjì lọ́dọ̀ ọlọ́run àbá rẹ̀ iná lọ́hà kánà gàfún àràhímá torí pé ọlọ́run àbá òun ti dúró ti wọ tẹ́lẹ̀tẹ́lẹ̀ pé kò sọ̀rọ̀ tó dá yóò foríjì ọ yóò ṣàánú rẹ ọlọ́run àbá ó tún wá tẹ̀síwájú lórí àyà ni wípé àyà tó tẹ̀lé yẹn kí ló wà mbẹ́ ó wá ń àyà yẹn wá lọ bẹ́ẹ̀ pé anzalna alkitaba látakùn lilka inina kọsímẹ kí láyà tó tẹ̀lé yẹn ẹ̀hẹ́n wà látújáde lù anilẹ́dínà yàkátà nùnà ànfúsàhùn ìrẹ́ anabi mama fọ̀rọ̀ gbè lẹ́yìn àwọn tó já sí pé àwọn fúnra wọn ni wọ́n jàǹbẹ́ mi ara wọn tọrọ wọn fi di wípé ìdájọ́ kágé wọn lọ́wọ́ tọ́lọ́wọn ò bá sọ̀rọ̀ ayà kalẹ̀ níjọ́ náà wọ́n gé ọwọ́ yehudi ìyẹn láfìmọ̀ yìí pé in tó sọ anabi tó fún ní perfection náà ni wípé ọlọ́run àbá ni máa sọ̀rọ̀ fún lòun fúnra ẹ ti sọ fún wa wípé ìnáma ya tí ni lọ́kọ́símù àwọn èèyàn ó máa kó ọ̀rọ̀ ọ̀jà wá bá mi wọ̀lá ńlá àbádòkun àyàkùn náà àlàhánà mi báàdì ó ṣeéṣe kárẹ́ nìkan tí ó mú lẹ́nu jẹ́ nìkan lọ fàákìdìlà hubidà líkà kí n wá torí pé ó mú lẹ́nu kí n dá lẹ́jọ́ fàmọ́ńkọ́dà ìtúlà hubi akín mùsùlùmí ẹni tí ń bá wá dẹ́ ẹ̀tọ́ mùsùlùmí kan fún
inama iyakiti atumina nari mo gbe gige na kan mo gbe le lowo yara kan nu na insha li yakhuha to ba hun ko farama wa insha li yaturukuha to ba si hun ko file yen ni pe anabi na le dajo ko si ejo da olorun ba ni o pe sa kesi eyin eje ka fura si aya yi olorun ni one star gifiri laha iwo na ti se lohun lara yehudi anabi e se ni ti ma fi aya pamo lo bi je pe ta ba wonu suratul asabi olorun ba pa anabi lase kan be ti o ti anabi lorun anabi o fe se ta ba lo ka suratul asabi nigba ti seyidu omo sabitu to fi to ko seyina bu omo jashule olorun wa la anabi ni ko fe tori pe ta anabi o ba ti le fe gbogbo eni ti won ba ti ko le laye ko ni foko mo nu muslimi ipiti wo ba ti le fe ta loku ti o fe ni ti won ko yawo e kale yo mani yawo seyidu ni ta ni o fe iyen lo bi ka lohun so pe iwo ni ko fe olorun wa n so fa anabi wi pe makana ala nabiyyi min haraji ko makala ni nabiyyi ko to sa nabi kanu awon nabi olohun min haraji fi ma faradallahu alayhi kin to lohun ba n pa lase fun ko wa je nira fun tori pe kini sunnatallahi asha olohun ni in ta n pe ni sunna ni oju ona olohun ni to fi n ba yin soro olohun lo ni sunna ke se ta nabi lo yebuta ba wo qur'ani oni yuridu li yubayyana lakum sunana man kana qablakum olon fe ma shalaye iru ona tawon tanato so gbogbo nti mo fe lo laye yen na ni mo ti mo jade yen pe olorun ba npa nabi sakesi pe ma lo oro re dajo oro qur'ani ni o lo aya kanu kamu yen dani ta ba pada sinu suratul an'ami ka to lo nu hadith mo ni ka ko mu aya wa olon ni afa ghayra allahi abtaghi akaman ije idajo mi to yato seyin to wa latodo olon le nfe ki ma fi da yin lejo e gbo qur'ani o suratul an'am qur'an chapter 6 verse 144 olon ni afa ghayra allahi abtaghi akaman ije dajo mi to yato si tolorun ba so kale fun mi le nfe ki ma fi da yin lejo wa huwa alladhi anzala ilaykum alkitaba mufassala olorun ba yi lo si so alquran kale fun yin mufassala o ti foro sinu e o ti salaye re o si ti ye walladina atainahum alkitaba koda awon yahudi atawon nasara ta fun niwe ya'lamuna annahum nazalum min rabbika balaki awon gan me pe ntolorun ba ma so kale fa nabi yen ododo ni fala takunanna min almumtarin ire anabi ma pelu awon ti won foju re nu ododo ti mba so kale fun ma so ready almumtir ti o ni fe kanta so kale fun ti o ma mu mi olorun to wa te si waju nbe oni wa tammatin kalimatu rabbika sidqan wa adila tolorun ba ti soro kale ta meti oro yen ti pe ko sabuku lare sidiqan ni tododo wa adilla ni ti dede la mubadila li kalimatihi oro tolorun ba ti so kale ko sun to tun le yi pada mo tawon yen ma so pe nusuku nusuku e gbon tolorun wi ta meti kalimatu rabbika sidiqan wa adilla oro olorun to ti so kale yi sidiqan ododo ni ta meti olorun ti si ile ko labuku lara ko layoko la mubadila li kalimatihi ko si n to tun le yi oro olorun ba yen pada mo tori kini wa huwa samihu tori pe ngba te n soro o gbo ko to mu dajo wa alimu o si mo n ti o sele lola olorun ko lo ba ti o soro leni ti o da laye pe ko ri be mo mo yi yen pada aya mi tun niyan ta ba tun lo sinu alquran chapter 6 yen ba kan na ka lo sinu aya 50 olorun ba n so fun anabi wi pe afa hukumu li jahiliyati yabuguna se dajo ti won lo ka to so qur'ani kale ni won na n fe ba won lo ti won bi elere lori e awon eyan n fe idajo to wa nle ka anabi o to de ko ma lo ma fi dajo fa won olorun wa n so fun anabi wi pe afa hukumu li jahiliyati yabuguna
bi won le re yi pe se idajo alija iliya asiko ti Qur’an o ti de ta ti ran nabi waye iru awon idajo gba ni ka leyan loko le fe ma lo lori awon eyan wa man ahsanu minallahi hukman ta le ni to daju ninu ka dajo lika omi yokinuna fa awon eyan ti won ba laro jile ti won la mo daju ninu Olorun won ma pe eyan o gbodo wa dajo lo bomi yato sodo Olorun suratul an'am bakana chapter 6 yen na ta ba loka verse 57 ba tun so yi yo tun ma ru elomi loju Qur'an ni won si nka o yo tun wa ma taqwa alquran Olorun dakun la wa nbe Olorun tun so fun wa pe inil hukum illa lillahi enikan o le dajo yato solohun e gbo ira nabi o gbodo fi nkan mi dajo tori pe nikan o le dajo aya fi Olorun yakusul aqa tori pe Olorun ba yen lo mejo ododo da wa huwa khairul fasilina ohun lo si daju ninu ka salaye oro ko si ye ni ta ba tun lo sinu suratul na'al chapter 16 verse 60 Olorun ni wa nazzalna alayka alkitaba awolohun ba so Qur'an ikale ti boya na likulli shay'in lati fi salaye gbogbo nkan mi o wa mo boya idajo sina o pelu gbogbo nkan nazzalna alayka alkitaba aso ti ra kale fun ra nabi ti boya na likulli shay'in lati fi salaye gbogbo nkan wa udan ko si ma je imana wa ra metan ko ma janu wa bushira ko si ma je nti o ma je dunu fa awon musulumi ti musulumi ba n gbo alquran o ye ko ma je imana fun ti o ba ti je imana fun ke se musulumi wa ra metan ti musulumi o ba ti ri quran pe anu nbe ninu re ke se musulumi wa bushira ko si ma je bushira itutu oju ati dunu fa awon ti won ba je musulumi ba so ga ah e fi mo igba ah eleyi ko le je musulumi suratul na'al chapter 16 ni bakana ninu aya 44 olorun so pe wa anzalna alayka dhikra awolorun aso alquran kale fun ra nabi litubayina linasi manunzila ilayhi lati ma fi se alaye fa awon eyan lati ma so fa awon eyan inta so kale fun won wala lahum yatafakkaruna boya won tare won ni ronu jile won ma polohun ba lo ba to loro ta ba tun lo sinu Qur'an bakan na chapter 45 verse 18 olorun tun so nbe yi pe jalnaka ala shari'atin min al amri awolohun ba apawa nabi lase afun elofin tin se al Qur'an min al amri pe toro ba ti dele fatabiha Qur'an yen ni ko tele wala tatabi awa alladhina la ya'lamuna ma tele fe nu awon ti won ma nkan kan je pe igbesi aya imo kan ni won lo ti won dajo kale tele ti won wa nfe kira anabi lo ta ba tun lo sinu suratul ra'd to lo won ba nki anabi ni lo ikilo yi to ka anabi anabi gbo anabi wa lo ton lawon muslimi wa ri pe awon oni gbo kilo yen ta ba wo suratul ra'd chapter 13 verse 37 olorun ba tun so fun wa nbe yi pe wa kan zalika anzalnahu hukuman arabia bena la olorun ba so Qur'an yen kale hukuman ko ma je nta ma fi se dajo arabiyan aso kale lede larubawa wala in tabata wa hum ba'da ma jahaka min al-ilmi tira nabi ba wa tele fe nu awon ran larubawa ta won kefiri leyin ta so Qur'an kale fun o malaka min allahi min waliyin ti ya olorun ba de o lenikan ti o ran lowo mo lo lowo wala waqin ko se nikan to le da bubu nbi ya olorun ta ba tu ko nbe ta ba lo nu suratul baqara aya 99 olorun ni walizalika nitori gbogbo nta kale fado un ma pe awon eyan si tolorun wa ste kimu ki wo fun ra re ko duo dede tori pe se re mi awon eyan fe gba ise lowo re wastakimu duo dede kama umirta gege be mi olorun ba ti pa e lase wala tatabi awa ahun ma tele fe nu won kul ma so fun won wi pe amantu bima anzalallahu min kitabin mi o gba nkan mi gbo
yato sin tolohun ba so kale fun mi ninu alqur'ani e ma gboro olohun ke wa kulkul so fun wa pe amen tu bima anzalallahu min kitabin emi ni gbagbo sin tolohun ba so kale fun mi ninu tira eyi to so kale sinu iwe yen so fun won pe nti wo gbagbo niyan ke se yi ti o sinu re ke ma obi qur'ani se ma dun o o wa ni wa umirtu won tun wa pa mi lase le adila bainakum ki ma se dede laarin allah rabbuna olohun ba olohun ba wa wa rabbukum ohun olohun ti na lana a'maluna agbesin ita wa ba se walakum a'malukum ita ina ba se egbesin re te ba so pe kan leyan loko ni egbesin re ta ba so pe kan luyan legba ni agbesin re tori pe la ujatan bainana wa bainakum tori pe ko sa wijare laarin awa ati allahu yajimahu bainana tori pe olohun ba nbo wa ko ajo njo kan qur'ani ni so be o wa ilaihi al-masiru odo e la pada si eleyo nbe nnu suratu shura qur'an chapter 46 verse 115 olohun tun son okay suratul baqara ni eti mo wi tani okay suratu yen shura ni yen eti mo kai suratu shura ni chapter 46 43 chapter 42 verse 115 olohun tun son suratul baqara aya 99 yi pe wala qad anzalna ilayka alkitaba ayatin bayyinatin awolohun ba ati sokale sinu we fun re anabi ayatin mawahidin awon kilo bayyinatin to farahan kini kan tu awani awon ayatin awon aya ayatin awon izotin awon kilo bayyinatin to foju won wa ma yakfuru biha illa lifasikuna enikan oni kon tin benu alquran ile abi ko je oni baje laye ati lodo olohun fasik keferi e gbo n to olohun so ni illa lifasikun inta la anzalna ilayka alkitaba awon olohun ba ti so qur'ani kale ayatin bayyinatin ko ma je awon kilo to foju won wa ma yakfuru biha illa lifasikuna enikan oni ko qur'ani ile abi keni yen je alfasikuna awon o baye je o borun je ta ba tun pada sinu suratu bani israila tan pe ni suratul israi chapter 17 verse 105 wa bela aqi anzalinahu pelu ododo lawo olohun ba la so alqurani yen kale wa bila aqi nazal asi tun so kale so do ododo eni ta so kale fun yen ko ni sabo si yo so ododo olohun wa ni wa ma arsalnaka aran wa nabi ni se kankan illa mubashiran koja ko ma fun awon eyan ni ro nta so fun o wa nadhira ko si ma ki won ni lo anabi o ni nkan idajo mi ti o mu wa yato sin tolorun ba so fun ta ba tu ko nbe a lo sinu suratu zumer chapter 39 verse 41 olohun ni nanzalna alayka alkitaba linnasi bilhaqi awolohun ba la so iwe kale fun re anabi fun awon eniyan pelu ododo fa mani tada eni ba wa gba ntin benu iwe yen to fi se mana fa li nafusihi o gba fun re are ni wa men dollar be yen ba wa so nu mawe yen lowo ti o tele fa inna ma yadilu alaiha eni yen na ma ma so nu fun re ni wa ma anta alaihim bi wakilin olohun ba wa ni re anabi ma anta alaihim ko sin to kan lati ma so won ki lo kan musulumi pele nti o darun gbon si hada qur'an iwo lo ni rugbon turugbon ti e se murasi ki lo kan to wa ma bere pe afa se eyin ha e ha ha ma anta alaihim bi wakilin o eni to ni rugbon ko kan wo pe ko ni iwo lo ma tun e si ti e se be sin ti e ba da ti e o pada da iwo to nkan o won so fa won yan pe won da iwo o si da won si wa gboro re gbo ma anta alaihim bi wakilin a fi e so won pe ko ma se ni ti o ni rugbon tabe ni ti o se gbe ti o sawo ta ba tu ko nbe yen ka tun lo sinu suratul maida quran 5 aya 49 olon tun ni wa anikum bainahum bima anzalallahu ira annabi ma dajo laarin awon eyan pelu nta so kale fun o ma dajo laarin awon eyan pelu nta so kale fun o
tolorun an ba sokale fun wo wala tatabin awa ahum matele fenu won wa zaruhum an yabtinu ka an badile an badi ma unzila allah amma anzala allah ilayka wa shora ma je ka won yan wa yo elenu titi ko wa ja si pe nun tolorun sokale fun e won wa yo ku o won ani won ti pare e bo azarihum ira nabi shora fa won won yi an yaftinu ka an yaftinu ka kama wa lo koda mu ba wa nabi an badi ma anzala allahu ilayka to fi wa yegere ko ninu ori ntolohun ba so kale fun e to wa fi ninu ele fa inta wallahu to ba wa ko pe o se bi won ti fe tawon na ba wa taku falamu annama yuridu allahu an yusibahum bi badi dhunubihim wa lo me pe olohun fe je won ni ya ni o la won wa kan ti won wu ti won fe ko olohun ba dari eja won wa inna kathiran minan nasi la fasikuna tori pe eyi to po junu awon eyan oluko tolorun ni ka tun wa pada sinu alqur'ani ta ba lo wo aye eleyi a le mo pe won ko ba wa tan suratul baqara aya 120 olorun ba so fun wa nbe pe wa lan tarudo ankel yahudu wala nasara idaju awon yahudi ni kale eyan loko olorun de so le fa nabi wi pe lan tarudo ankel yahudu wala nasara awon yahudi atawon nasara won ni faramo nti wa nabi mu wa won ni be se ata tatabi'a milatahum aya bi to ba bere si ni to ori pa ibe yin la nabi ti ma ki awon eyan ni lo bi khaliful yahuda wal mushrikina eya pa yahudi eya pa awon osebo nibi kan o so fun wa pe latatabi'anna sunana man kana qablakum shibaran ba'da shiburin o fe yana e bere si ni tele lana awon ti won saaju yi ni gunpa si gunpa o ni ata idha jama'aduhu imratahu la fa'altumuhu de pe tele kan nu won ba ki yawo re mele to ba basu ni gbagede eyin no fe seru e o ni ata idha dakhalu juhradu bin koda ti won ba wonu wo ti koko ba nbe nbe eyin o fe seru e awon yan bere pe ya rasulullah hal yahudi wan nasara shawon to nso yin se yahudi ati nasara ni won anabi ni manihum tala ni o tun wa je hadith yen be nu sahih bukhari o de wa nu sahih muslim awa tori pa yahudi awa fi nte qurani male oro nbo lori e olo ni won ni yonu si wa anabi atata tabi'a millatahum aya se gba to ba bere si ni to ori pa won a me ti won ba gbo ori pa won de cool to ba gbo fi won dodo re so fun won pe inna udallahi wal udi alqurani yana ni mana wala in tabata wa ahum ba'da alladhi ja'aka min alilmi to ba tele awon afe nu won leyin to wa nu alqurani ma laka min allahi min waliyin wala nasirin o ni ri lodo olohun eni ti o ran olowo o si ni deni ti o gba ele ninu bakora 145 olohun tun ni wala yin tabata wa ahum min badi ma ja'aka min alilmi tire annabi ba lo tele fe nu won leyin ta so qurani kale innaka idhan la min adh-dhalimin a je pe wa annabi gan ti dalabo si e wo qur'an tori eyin o ba kuku buru ko ma asibunallah olohun ma je ko ri wa buru e tun gbo wala yin tabata wa ahum tori pe loju awon eyan in tawon eyan o yi awon eyan ni pe awon sahaba al-kiram radiyallahu ta'ala anhu lana ni oju aya annabi ati bata annabi o si laye mo ton ba fe salaye oro fun ra won al-qur'an ni won ma mu wa e je kin fun wa lapere umar radiyallahu ta'ala anhu ti won lo n se kutuba ni jo kan o wa n so nipa owo ori awon obirin pe o ye ko niye obirin kan si dide njo na wi pe in tolorun ba se leto e fe so dewo e fe fun ni adu obirin yen de mu aya kan nu alquran ta aya yen o si tun se dede oro yen amo sumo won ni umar peri mole njo na pe olorun oba o ya umar ma balu umar ki lo n sele si umar te be kullu nasi afqahu minhu te gbogbo eyan lo ro olorun ma ye ju lo atanisa debi pobirin tin tu maru se
o wa so njo na yi pe o innal khalifata akta yani innal amir akta o ga yin lo sasise o wal mar'atu asaba obirin yen lo pegede umaru si pada umaru ko ni ori nkan nu alqur'ani ti o wa ma mu nkan mi wa ama won paro mo umar olon ni layin tabata wa hum ti annabi ba tele fe nu won min badi ma jaaka min alilmi laita so qur'ani kale fun o innaka idhan lamina dhalimina a je pe re annabi iwo na ti dalabosi o ti wa nu awon ti won sabosi olohun sanabi o wa sabosi annabi o le sabosi eleyin je awon aya qur'ani ti mo fe mu wa leni kiko wa kuda ba pe leyin kan mu wa ti yan lohun o soro mo o to fon logbon ama ni ko soro hadith yen to rawon eyan wa eku boro eni ti o fo dodo wa eku ayin ani ko hadith ko soro re e je ka wa lo sinu hadith hadith ti won wa mu wa wi pe o pa aya alquran yire na ni ash-shaykhu wash-shaykhatu farjimuhu mal batta nakala min indillahi wallahu azizun hakim e wo mo se un to ju alquran olon wa je ko kan mo yi pe la ya tu nabi mithlihi to un so ni ko ni ye ta yo fi pare e ri pe nigba to olon fe soro o ni azani ya tu wazani eni ba se sina lobirin ati lokunrin nigba ta won fe mu wa won ni ash-shaykhu wash-shaykhatu arugbo lokunrin atarugbo lobirin e wo bolon se mu iyen fi yen pe ta ba so pe arugbo lokunrin atarugbo lobirin eni ti o ti darugbo to foko to se sina nko awon wa ni arugbo to pe ash-shaykhu lodo larubawa arugbo ni won ma pe be ash-shaykhatu ninu ede larubawa larubawa ki ma pe obirin ni sheikha olodun tu mu won be pe kele ma pe ke soro olodun ninu larubawa ajuzu ni won ma pe obirin so olodun o mo ro so mo ni abi larubawa sa po olodun lori won wa ni ash-shaykhu wa sheikhatu arugbo lokunrin be ba bi won risin won tu yi won a ma soro ti o da kaye le ro pe ori ododo ni won wa ki la nse le isi a ku njo kan ash-shaykhu wa sheikhatu hadith won ni ye o pe arugbo lokunrin atarugbo lobirin ele awon mejeji loko pa alibata nakala min indillahi ko ma jeji alatodo olohun won wa lo mu kelmatu na kala to wanu asariku wa sarikatu faqitun aidiyahuma bima kasabana kalan min indillahi won wa lo yana kalan be ko le jo wi pe oro qurani ni wallahi won wa fi wallahi azizun hakim won wa fi gbe yen ash-shaykhu wa shaykhatu farjumuhu mal batta nakala min indillahi wallahu aziz ya gbo fe jo qurani ama ke shal qur'an afa wa ibnu jariri atobari radiyallahu ta'ala anhu ninu tira kan ti won pe ni ta'dhibul athar emi na fe se bi ti mudiru lale mi o ni so number ati page mo tori pe ba se nso to na won tun ni ko tu meri wa ngbe eyan ko ti oro to nso bi to wa e si lowo ke so be ko ri be one year is saying rubbish, he's saying nonsense. Quran ni rubbish, Quran ni nonsense. Agba egbe niyan mu Quran wa ni. Awon ni saying rubbish tori pe o fe te afẹ Olorun. E ni jori ra yin alike amọ. Tori pe yawo ma yafirul marhu min akhihi. Ojo teyin oni ribode mo, won oni jore. Wa hummihi wa habihi wa sahibati wa bani. Tori pe ti ko wa to ran. Eyi wa ngbe jagbe afa o gboro subu iru e na lawon musulumi se ti won fe ko ba nabi tolorun ba nso ba pe wastagfirullah toro aforiji ni o e ti se yehudi o yehudi koloji afa wa ibnu jari atobari won wa so fun anu tadhibil ahthar won wa ni umar radiyallahu ta'ala anhu won lo soro kan lori oro ti won pe ni oro to pa aya yen re
won ni Umaru so wi pe laula khashitu an yakula nasu zada Umaru fil Qur'an lakatabtuha. Umaru so wi pe ti ba se pe mo npa ya wi pe kawon eyan ma so wi pe Umaru fi kun Qur'an ni mba ko oro isinu re. Ibn Jarir wa so fun wa pe amma qawlu Umar pe Umaru won lo so wi pe lamma nazalati pe nigbati oro yi so kale e ma gbo o oni ataitu nabiyya mo wa lo ba nabi fakultu uktubani ha ya rasulallah mo wa ni rojise olohun kole se Umaru ni o pase fa nabi nti o ko ati nti o ni ko e ja ko gbe sila kai won ni Umaru ni Umaru laya yen so kale fun ki wa se pa nabi lo so kale fun Umaru lo wa lo ba nabi pe uktubani ha ko kale o wa nri lara nabi pe ka annahu kariya dalika anabi korira nti Umaru mu wa hun oni korira ta nabi korira ti o gba ni fa fihi bayanun wadih an dalika lam yakun min kitabillah iyen fi han wa pe oro yi ke se oro nu iwe olohun al munazzal ti won so kale fa nan muhammad kasairi hayyil qur'an bi awon al qur'ani to ku ki soro nu al qur'an oni li annahu law kana min kitabillahi libunazzal kazair ayil aya to ba pe ise lo je iru qur'ani ni lam yamtana sallallahu alayhi wa sallam min ikitabihi umaru dhalika anabi oni ko ko wa ni rara ku ko fun mo gbe rara e mo ko ku pelu aisha radiyallahu ta'ala an oni law kana rasulullahi sallallahu alayhi wa sallam كاتم الوحي لكتم هذه الايه ولا يكن بين القران وني ما كان رسول الله كاتما النبي كي في اورو لون پامو تو با پا نبي جن تو لي فورو لون پامو ني ايا كان ني با في پامو اون نا ني ايا پي كو في اوبيرين تي او في فهون النبي او سي تو في پامو او سي تو وي سيتا تري پو لون ني سورو فو كو مو سو تي او با سو كو ني گبادون اجا كا تون فون ون لري يان نا kafi kama pe sahara na ni ton ba lowo volume 2 se ba kan so na ni won ni wo ton ba lowo page 876 to 877 ninu ta'dhibul athar o wa nbe afa wa abu jafar an-nuhasi to le ibnu jarir e sa fa to si salafu jo hun sa ni afa to ko tafsir to ba ri la nso de pa wa ni a olodun lo mo bi to tin ri awon salafi ti e so Abu Jafar an-Nuhasi ouna si tiku lati 338 alijiri te fi mo pe awon salafu eleyi won dagba ju ibn Taymiyyah lo won si dagba ju awon ibn Kathir lo afa yi lo wa so fun wa yi pe isnadul hadith sahih eni ti won le hadith yen mo lara eni to lalaafia ni tawon yan ba fe ro hadith won wo enikan te ni le janiyan won so wi pe lagbaja lo wi sabu isnadu yato si sanad sanadu yen le mada matinu jare keni ti won se isnadu e si lara ko lalafia e wa ma wu eni ni moro yen lati fi gba oro yen wole opolo tawon yen tun ma lo ninu hadith un gba menu oni isnadul hadith sahih ibi ti won sa fi ti oro ni si o lalafia oni illa annahu laysa hukmuhu hukmul qur'an o ni yato ti nbe nbe o koja wi pe idajo re e se dajo qur'ani alladhina qalahu aljamaa hanil jamaa e ita won agbari ju awon sahaba atawon tabi'in atawon tabi'in ti won gba wa lenu ara won agboro yi ninu e eyi to wa ba ninu je ju laye ni pe te ba lo ka ibnu majah won ni ni won la ya yi won le wure lo je gbagbe awon baba lageke tanu ase sile adam tanu akuri ni o gbagbe o ko sinu ni mi mo to ni ti o sanfani mi mo baba adam.